La Sotec Global Concept Limited. Il est cher ton module et j'en ai pas CCTV caméra. Hôtel d'Olog. Car tracker. Kata laptop. To de ou djulowo. Kabu de website. Fou ne para. Ben ou wotu ou fane la koya. La Sotec Global Concept Limited. Ti wa kore de biba. Solar light ni. Solar light. Ye dara ni waju ile. La ari oja. La djugo. Street. Shopping complex. I waju shop wa ti bebe lo. Solar light. Ti le se. La Sotec. I dara kukwa to rikbe. I ta san oron lom fun lagbara. Konrare ni otan ni gba ti le basu. Ben ni o para re bojumo batiman o ni sensor to man detect object to fi ma mole yo ile ise Lasotec ni o ba yin install e solar light ile ise Lasotec ni won pe ni o wulo jowo e lo ile ise Lasotec Global Concept Limited wa ni line 1 owo ope area leyin St James High School Ayetoro Sogbo nipinle Osun telephone 0816483 9251 Lasotec Global Concept Limited imo ijinle ta fi ngbaye irorun ise ti wa ni ni Taufik Adewale Diboluja ise ori itage ni mu yan layo ti mu nse a bere nikan bi ogbon odun o le die seyin lati gba ta ti wa ni kekere lati nse egbon mi kan ni mori to nse lare ode ajo emi na se nba won se nba won se gba to ya awon ni ere Christian la fe ma se ibi ba de continue pelu ere aye ti gbogbo yan ti wa mo wa leni mo gba be di odo leyin ti mo da group ti mi sile mo tun lo satipo lodo Taufik Manduzi e ba kon Taufik Salami ti oroju satipo lodo e daada to di pe mo wa da duro nisin a o le ni bere o se mo pe aye ki riyan nigba ti yan sun ogede je o le ni bere sugbon gba to Olorun ni ka duro ka ni rori awa na duro ti a ni rori o no la no nje disin lo se wa ko disin mo ni ipenija to po die bo olon je ki mori e ati lo se stage play bi kori ti mo wo lule hospital ni mo ti laju ki olon to gba kuso n to fa nigba ni pe mo ni ania nigba e to ni to ba ni ania oguro pariwo mi o mo bo se ti wa je mo ka pariwo ti ma pariwo ba ko sa ri pe nkan ti mo ri mo niyan ba to wa so pressure fun mi wa alright lati gba en gbo lo se aba mo baba wa aba du dada so a tun fi jo kan ti a se re onibon ka yinbon sira wa ka jagun ti mo yinbon lu yan kan ti bo yen de mu le bi pe o po gan a mo pe won ti ke bon e sibe a ko ta du gbolo olo pe olo ba ni pa ko so ni en ni o a o pe ni ja ti mo ti ri ni en bi ka lo location ko ma so wo bi ko disappoint awon pe nja tari ni epo tori pa duro ti gbagede ori bi sare forun adupe fọlọ lo ni pe o ka wa ye ojo tinu mi duju ni ojo ti mo ra moto akoko ti mo ko ra yen iwo sa yan wa gbe ah iye theater so se se ba se se abogba te pe se na la sa ra moto na mo ma fowo theater ra moto ke inu mo dun gan jo yen ko ti gbe cinema ti mi jade o de ti to bi merin emi mo se opa orun mi yan mo se ologun eru mo se obire ati ela ileke ti bi merin be eyi ti mo gbiyanju ati se lowo yi ni gbetugbetu ki olorun ko ran alanu si mi lati se toro awon ise ti mo ma n se awon ise ti mo ti so seyin tawon eyan ba wo wa ri pe ise to tobi ni gbetugbetu yẹn náà ó tóbi ó ju àwọn yẹn lọ sọ kọ́ lọ́kọ́ ọ̀rọ̀ aláàánú sí wa láti ràn mí lọ́wọ́. Mo sọ nìkan kan tó jẹ́ problem fún mi o because theater àní ń fún àní ń gbani tí wọ́n bá gbé mi tìyàn tó lè sọ̀rọ̀ á sọ tiẹ̀ èmi náà má sọ ti mí ní kò sórogún mi lórogún o. Àwọn làwọn kan ṣe láti ilẹ̀ náà ni
àwọn bí alájì abigani nǹkan kọtì àwọn bí taiwo azan razak ọláìwọlá òjòpá gbogbo arákọ̀ngúdù kọlọ́mà ní fọ́nrún kẹwọn ẹ̀gbọ́n ẹ̀ mo wò láwùkọ́ ṣe dáadáa àti fatai adétayọ òjò alálòdì gbogbo apáta iná ni. ọjọ́ tí inú mi bàjẹ́ jù láyé lọ́jọ́ tí mo fẹ́ gba kámẹ́rà tó disappoint ọjọ́ kan wá lé ta fóònù mi ni ìwà ní fóònù lọ́wọ́ gbogbo ẹ̀ mo bá gbé fíìmù yẹn ni mo ta tí mo ra mọ́tò. ìmọ̀ràn mi fáwọn ọ̀dọ́ tó fẹ́ ṣẹ́ ni wípé kí wọ́n kàwé dáadáa that is number one. number two ni pé kí wọ́n wá gúrùpù tó dáa lọ́dún tí ọ̀gá kan because tó o bá tó wò wọ́n nílò ẹ̀ ìwọ gan gbúdọ̀ nígbèsẹ̀ mo fẹ́ dàbí ètò pa gbogbo mo fẹ́ dàbí ìdìbò lójà mo fẹ́ dàbí èèyàn kan tó o bá ti kọ́kọ́ lọ kọ́ ẹ̀kọ́ ìrìnà kan wà bẹ́ẹ̀ náà kò nothing. kò sí ìdí kankan nígbà tó yẹ pé gbòbí tí jáàbá ti bá lákọ ni akọ ní ìjagun lọ náà ni kò sí jáà kan a ti mature dáadáa àdẹ pé ọmọ tó jẹ child abuse ẹni tó ti mature náà ni àdẹ bá wa sọrọ ọrọ dẹ wò so. ọmọ tó ti mú wa gbẹ ha ló ti máa ti wọ bí 28 or 30 years. president lee kò tún ní ìdìbò àìfi ilé mi lọ́lọ́ bá mi ní ìdíwọ́ láti ní mọ́tò kìnìún àti kìnìún àti ní ìkọ́ mi náà. ilé ìran ṣe kókó ṣe mọ gbogbo yàrá bá dọ́sìn tí ò níbi tí ó kó nǹkan ọ̀sìn sí àgbàrá òjò ògbé lọ ilé ní kókó báyìí tí mo rìn ìfẹ́ náà mo gbọ́dọ̀. èmi ìdìbòlù jàmọ́jàmọ́ ọmọ alápò dúdú gbó oyè mẹ́tọ́ àjàgídá ní àfihàn ògùn lọ́rùn ẹsẹ̀ mo jí mọ́ takoró wáyé mọ́ tẹ̀wọ̀n ògùn ọ̀sẹ̀ ìkùlé ọba lọ́rùn afẹ́ èmi kú sóró abárá lé kókó bí ọta èmi àgẹ̀rẹ́ abẹ́kọ̀ ògùn láyà àmọ́ níbi tí mo ti wá ìbàdàn jì pé ọmọ àfi tó ṣe ewé bọ́ ọmọ agbọ́ sásámọ́sá ọmọ agbọ́ yàyà mọ́yà ìbàdàn ọbẹ̀rù mú wọn lẹ́rú lójú ogun abàdàmọ̀tọ́rọ̀ ẹ̀ láyà ọmọ ìbàdàn ni mí ìdúgbọ́lọ́ ẹ̀ lólùfẹ́ mi. adúpẹ́ fọlọ́n lé ní o ògùnbàdàn má fò níyà wa ká tún máa bára wa lálàáfíà ẹ ṣeun.